Emefiele bú sẹ́kún gbọrọgọdà ní ilé ẹjọ́ bí adájọ́ àgbà ṣe sọ wípé kí wọ́n dá a padà sí àhámọ́ àjọ DSS. Yorùbá bọ̀ wọ́n ní àgbàlagbà tó bá ń làágùn lábẹ́ òrùlé ẹkún ńlá ni àgbà ọ̀hún ń sun o. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún báńkì ilé wa ìyẹn Godwin Emefiele bó ṣe bú sẹ́kún gbọrọgọdà níwájú adájọ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣeni láàánú ni ìṣẹ̀lẹ̀ yìí òní yìí ọjọ́bọ̀ Thursday ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2023 yìí lásìkò tí wọ́n fi ojú Godwin Emefiele ba ilé ẹjọ́ tó ga jù ní ìlú Àbújá lólú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tí ẹjọ́ ọ̀hún kò lè tẹ̀síwájú látàrí wípé ẹsẹ̀ àwọn olùjẹ́jọ́ kò pé, tí ìrètí sì wà wípé wọ́n tún dá Godwin Emefiele sí àhámọ́ àjọ agbófinró DSS. Wọ́n ní kí wọ́n tún mú Godwin Emefiele wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2023. Ó ní kí wọ́n sì dá a padà sí akolo àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ìyẹn Department of State Service DSS. Bí Godwin Emefiele ṣe gbọ́ ọ̀rọ̀ yìí sétí lọkùnrin ọ̀hún doríkodò ó sì bú sẹ́kún gbaragada ní iwájú adájọ́. Ohun tó mú kí ìdènà bá ìgbẹ́jọ́ rẹ̀ òun ló ní í ṣe pẹ̀lú bí ẹsẹ̀ àwọn olùjẹ́jọ́ kò ṣe pé níwájú ilé ẹjọ́. Èyí ló sì fà á tí adájọ́ fi sọ wípé ìwà ọ̀hún kò bójúmu tó. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Godwin Emefiele àti àwọn ènìyàn rẹ̀ ni wípé wọ́n ṣe owó ìlú ní jẹ-kí-n-jẹ àti wípé wọ́n fi ìyà jẹ àwọn aráàlú lásìkò ẹ̀fún wa ní káàsì àárí káàsì. Ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yaro àti Emefiele, àwọn ni wọ́n fi owó ìlú ṣe jẹ-kí-n-jẹ. Lára ẹ̀sùn tí wọ́n wé mọ́ Godwin Emefiele lẹ́sẹ̀ ni wípé ó ná owó ìlú ó sì lu owó ìlú ní pọ́npọ́. Wọ́n ní Godwin Emefiele àti Yaro wọ́n kó iye owó tí owó rẹ̀ tó 6.9 billion naira lọ́dún 2016. Bí wọ́n ṣe kàwé ẹ̀sùn yìí àtàwọn míì sí etí Godwin Emefiele ni adájọ́ bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ìwé kan wẹ́lẹ́wẹ́lẹ́. Ìgbà tó kọ ìwé ọ̀hún tán, adájọ́ gbójú sókè ó sì sọ wípé ẹ dá ọkùnrin yìí padà sí àhámọ́ àjọ DSS. Ẹjọ́ yìí kò lè tẹ̀síwájú mọ́. Bí Emefiele ṣe gbọ́ ọ̀rọ̀ yìí sétí ló bá bú sẹ́kún gbòrògbòdò. Gbogbo àlàyé tí wọ́n gbìyànjú láti ṣe fún adájọ́ ni adájọ́ fi ọwọ́ òsì tarí ẹ̀ dànù, ó sì fi báírò tó fi ń lu eyín kékeré wípé ẹ dá padà sí àhámọ́. Ó wá pẹ́ o, ó yá o, Godwin Emefiele yóò tún lo ọ̀sẹ̀ kan gbáko nínú ọgbà ẹ̀wọ̀n lọ́dọ̀ àjọ DSS. Ṣé ìyà tó fi jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe kó káàsì ńlẹ̀ táàrí owó káàsì náà, òun náà ó ti ń jẹ̀yà báyìí. Kọ́lọ́run túbọ̀ bá wa fìyà jẹ sí i. Ẹ bá wa join channel yìí fún ìrànlọ́wọ́.